kí wa kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti ní àǹfààní àti máa bọ́ wa fún ti àkókò yìí. Bẹ́ẹ̀ náà la sì tún kí wa káàbọ̀ sí orí ìkànnì Àrólé Baba 1010 níbi tí a ti máa mú wá sí etí ìgbọ́yín àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan lédè Yorùbá pọ́nbélé. Adéṣọlá yín náà ni ẹyinjú Olódùmarè tí ó ṣe fìdí gún. Ǹjẹ́ síwájú kí ẹ tó gbọ́ àwọn ìròyìn náà, ẹ jẹ́ ká kẹ́tí sí àwọn kókó inú rẹ̀. Àjọ sẹ́ráàbù ti gbé ìwádìí kalẹ̀ lórí owó kan tí ìjọba ìpínlẹ̀ Rivers gbà láàrin oṣù mẹ́fà. Wọ́n ti dìbò yan Davido fún ẹ̀bùn Grammy ọdún 2026. Kò ní sí ọjà títà ní ọjọ́ ìgbádé Olúbàdàn. Àpabìò ń ṣe mí gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rẹ̀, Natasha ló sọ bẹ́ẹ̀. Àwọn ikọ̀ ọ̀jẹ̀wẹ́wẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ti dé padà láti ìlú Kigali sí ìlú Ìbàdàn. Ǹjẹ́ ní báyìí ẹ jẹ́ ká gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ sẹ́ráàbù ti gbé ìwádìí kalẹ̀ lórí owó kan tí ìjọba ìpínlẹ̀ Rivers gbà láàrin oṣù kẹta sí oṣù kẹjọ. Àjọ tí ń mójútó ètò ìnáwó àti ìṣirò lórílẹ̀‐èdè yìí serap ni wọ́n ti ń béèrè fún owó kan tí ó tó bílíọ̀nù 250 owó náírà eléyìí tí wọ́n ní ìjọba ológun tí ó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò gómìnà ní ìpínlẹ̀ náà gbà látàrí aáwọ̀ tó wáyé ní ìpínlẹ̀ náà ní kòpẹ́kòpẹ́ yìí eléyìí tí ẹni tí ń ṣe Vice Admiral Ibokete Ibas gbà lásìkò ìṣèjọba oṣù mẹ́fà rẹ̀. Ìwádìí yìí ló ti ń béèrè fún àlàyé ní kíkún lórí ọ̀nà tí owó náà gbà jẹ́ níná láàrin oṣù mẹ́fà péré àti owó kan bẹ́ẹ̀ tí wọ́n ní yóò tó bílíọ̀nù 22 eléyìí tí wọ́n ní wọn yóò fi ṣe CCTV camera sí ilé ìjọba ìpínlẹ̀ náà. Àjọ serap sọ pé ìwádìí yóò máa ṣe ìgbéga fún àkóyawọ́ nínú ètò ìṣèjọba àti gbígbógun ti ìwà ìbàjẹ́ àti àjẹbánu àti wípé àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní ẹ̀tọ́ láti béèrè lórí ọ̀nà tí owó náà gbà jẹ́ níná lábẹ́ ìṣèjọba ológun náà. Wọ́n tún ṣèkìlọ̀ pé ìṣèjọba náà ò gbọdọ̀ wí àwáwí kan wípé nítorí ìṣèjọba òun jẹ́ pàjáwìrì ni òun kò ní ṣe ìṣirò owó náà. Bíbèrè fún ẹ̀náwó yìí ni yóò máa ṣàfihàn ètò ìṣèjọba alákùnyawọ́ lásìkò ìṣèjọba Ibokete Ibas ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ti dìbò yan Davido fún ẹ̀bùn Grammy Award ti ọdún 2026. Gbajúgbajà olórin ṣèwọ́ṣèwọ́ ni Davido ni wọ́n ti dìbò yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò máa lẹ́tọ̀ọ́ sí àwọ́ọ̀dù Grammy ọdún 2026. Gẹ́gẹ́ bí olùdìbò yàn, gbajúgbajà olórin Afrobeat náà ni yóò máa darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ láti gba ẹ̀bùn Grammy ọdún tí ó ń bọ̀. Davido sọ pé wọ́n fi ìdìbò náà bu ọlá fún òun láti wà lára àwọn olùdíje fún ẹ̀bùn náà tí òun yóò sì máa tẹ̀síwájú láti ṣe ohun àkọ́tun. Davido ló ti ní àǹfààní sí irúfẹ́ ìdarapọ̀ mọ́ àwọn olùdíje fún ẹ̀bùn Grammy yìí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọdún 2024 sí ọdún 2025 ṣùgbọ́n tí kò borí nínú àwọn ìdíje náà. Wọ́n ní ẹlẹ́kẹrin rẹ̀ tí wọn yóò tún dìbò yàn ó wáyé pẹ̀lú àjọṣepọ̀ orin láàrin òun àti Chris Brown ti ilẹ̀ Amẹ́ríkà àti Lil J eléyìí tí ó sọ ọ́ di olùkọrin tó yanjú jùlọ ní ilẹ̀ adúláwọ̀ ṣùgbọ́n tí kò ní àǹfààní láti gba Grammy Award náà lásìkò náà. Wọ́n ní báyìí ni wọ́n tún ti dìbò yan Davido láti wà lára àwọn tí yóò máa díje fún ẹ̀bùn Grammy ọdún 2026 náà. Kò ní sí ọjà títà ní ọjọ́ ìgbádé Olúbàdàn. Bàbá ọlọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀. Bàbá ọlọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́ Aṣíwájú Yẹ̀kínní Abbas ti pàṣẹ wípé gbogbo ọjà tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ 11 tó yí ìlú Ìbàdàn po ni yóò wà ní títì pa ní ọjọ́ ìgbádé Olúbàdàn. Àdarí ọjà náà mú ọ̀rọ̀ yìí wá sí etí ìgbọ́ gbogbo ènìyàn nígbà tó ránṣẹ́ ìkíni sí Olúbàdàn 44 Ọba Rasheed Adéwọ̀lú Lájọdà. Aṣíwájú YK Abbas buwọ́lu ìwé ìkíni náà gẹ́gẹ́ bí aṣojú fún àwọn àpapọ̀ ẹgbẹ́ adarí ọlọ́jà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì fi ń tó àwọn oníròyìn létí. Ó wá ṣe àdúrà kí Olúbàdàn náà ó pẹ́ gẹ́gẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́
kí àsìkò Olúbàdàn náà tu gbogbo olùgbé Ìbàdàn àti agbègbè rẹ̀ lára. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà tó sọ, Abbas rọ gbogbo ẹgbẹ́ ọlọ́jà ìlú Ìbàdàn àti agbègbè rẹ̀ láti darapọ̀ mọ́ àjọyọ̀ ayẹyẹ ìgbadé Olúbàdàn náà, pẹ̀lú wípé kò ní sí títà àti rírà kankan ní ọjọ́ ìgbadé náà. Ó ní kí àwọn olùtajà gbogbo gba ọ̀rọ̀ náà wọlé láti bu ọlá fún ìgbadé ọba tuntun ilẹ̀ Ìbàdàn. Ó tún fi àsìkò náà kí kábíyèsí fún ti ọjọ́ ìbí rẹ̀ tí yóò wáyé ní ọjọ́ 25 oṣù tí a wà yìí. Akpabio ṣe mí bí ọmọ ọ̀dọ̀ rẹ̀, Natasha ló sọ bẹ́ẹ̀. Sẹ́nẹ́tọ̀ Natasha Akpoti-Idoaga ti bẹnu àtẹ́ lu adarí ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ yìí Godswin Akpabio wípé ó ń darí ilé ìgbìmọ̀ asòfin náà pẹ̀lú ìfẹ́ inú ara rẹ̀ àti ṣíṣe ìkóniláyàjẹ fún àwọn asòfin ẹgbẹ́ rẹ̀ tó kù. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá lọ yìí lẹ́yìn tí wọ́n bá ṣí ọ́fíìsì rẹ̀, Akpoti-Idoaga ẹni tí ń ṣe aṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi gbójú agan sí ìdádúró rẹ̀ fún ìgbà díẹ̀ náà nínú ilé ìgbìmọ̀ asòfin. Ó ní nígbà míì ó yẹ kí èèyàn máa ní ẹ̀kọ́ àti ìmọ̀ tó péye lórí ohun tó bá yàn láàyò. Ó tẹ̀síwájú wípé ẹ ò lè máa fi àìtẹ̀lé òfin bò wá lójú àti wípé àparò kan ò ga ju ìkan lọ. Gbogbo àwa tí a jẹ́ asòfin nínú ilé ìgbìmọ̀ asòfin yìí ni a ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí Akpabio sì kì í ṣe gómìnà àwọn nínú ilé ìgbìmọ̀ asòfin náà, ṣùgbọ́n tí ó máa ń fẹ́ darí mi gẹ́gẹ́ bí ẹrú tàbí ọmọ ọ̀dọ̀ nínú ilé rẹ̀. Pẹ̀lú ìdádúró rẹ̀ fún ìgbà díẹ̀ yìí, Natasha ní digbí lòun wà láti máa ṣe ojúṣe òun gẹ́gẹ́ bí aṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi. Ó ní ọjọ́ kan ò kọjá láì jẹ́ pé òun ṣe àwọn iṣẹ́ tòun gẹ́gẹ́ bí ojúṣe aṣojú fún ìpínlẹ̀ Kogi. Ó ní wọ́n wá ní kí n máa bẹ̀bẹ̀, ṣé ẹni tí òṣè máa ń bẹ̀bẹ̀ ni? Ó ní òun mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀rọ̀ náà yé ni wọ́n ti gbé ìgbésẹ̀ tó péye lórí ọ̀rọ̀ náà tí wọ́n sì jẹ́ kí ó yé Akpabio wípé kò lẹ́tọ̀ọ́ láti tako èròǹgbà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nígbà tí ó máa kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀, ó ní òun sọ fún gbogbo ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí yóò dára àti wípé òun ò ní tẹ́tí láti máa sọ òdodo. Ó ní ìṣèjọba àwarawa ń gbilẹ̀ sí i tí òun sì ní ìgbàgbọ́ wípé bí a ṣe ń wọ ọdún 2027 lọ́ọ̀kan yìí, àwọn ìgbésẹ̀ akin gbọ́dọ̀ wáyé láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè yìí ti dé padà láti Kigali sí ìlú Ìbàdàn. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí tí ọjọ́ orí wọn ò kọjá 20 ọdún tí a mọ̀ sí Falconet ni wọ́n ti dé padà sílé láti Kigali láàárọ̀ kùtù ọjọ́ Ajé Monday látàrí ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n lọ gbá pẹ̀lú orílẹ̀-èdè Rwanda, eléyìí tí wọ́n borí pẹ̀lú àmì ayò kan dóńdó. Ìdíje náà tí wọ́n gbá láti lọ ṣojú orílẹ̀-èdè yìí fún ìdíje ife àgbáyé àwọn obìnrin tí ọjọ́ orí wọn ò kọjá 20 ọdún ni ó wáyé ní ìlú Kigali ní pápá ìṣeré Pẹ́lẹ̀ ní ọjọ́ Sunday. Àlàbá Ọlábíyì, ẹni tí ó gbá àmì ayò kan dóńdó náà wọlé ní déédéé 20 ìṣẹ́jú ló ti fún orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní láti yan yọ nípele ìdíje kejì tí wọn yóò wá gbá ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì ní ìlú Ìbàdàn. Àwọn agbábọ́ọ̀lù náà ní wọn yóò máa darí sí ìlú Ìbàdàn fún ìgbáradì ìdíje náà tí yóò wáyé lọ́jọ́ Sátidé ní Lẹ́kan Sàlámì Stadium. Àwọn ikọ̀ náà ni wọ́n wà ní kíkẹ́ bí ìbọn láti dáàbò bo àmì ayò kan wọn tí wọ́n ní nílẹ̀, eléyìí tí wọ́n fún wọn ní àǹfààní láti tẹ̀síwájú nínú ife àgbáyé tó ń bọ̀ lọ́nà yìí. Ìjọba ìpínlẹ̀ Kwara ti gbégi lé ìtọrọbárà ní ìlú Ìlọrin. Ìròyìn eléyìí ni yóò máa ṣàfihàn fídíò kan táwọn mú wá fún yín ní ráńpẹ́ nígbà tí ìjọba ìpínlẹ̀ Kwara ti gbégi lé ìtọrọbárà jákèjádò ìpínlẹ̀ náà, pàápàá jùlọ ìlú Ìlọrin. Ní báyìí ẹ jẹ́ ká mú fídíò náà wá fún yín ní ráńpẹ́.
The Kwara state government has continued its clampdown on street begging in Ilorin, the Kwara state capital, evacuating another 40 beggars during an exercise carried out by the Ministry of Social Welfare in collaboration with the Nigerian Correctional Services. During the profiling, officials discovered a foreign currency note, US dollar, and 18,000 naira cash on one of the beggars, Musa Mahmuda, who claimed to be from Kano State. Another was found carrying a sharp knife. Among those evacuated from across major roads in Ilorin metropolis, 7 were identified as repeat offenders, having returned to the streets after previous evacuations. It's another exercise for the repatriation of street beggars. The reason why we are continuing with the exercise is that we've realized that they've also changed strategy, maybe where they stay, they've not been staying where we've been picking them. And also, we know that they have informants within themselves telling them that, oh, these people are coming in today. We actually pick a Saturday for this program because they will believe that, the government workers will not work on a Saturday. And we pick the evening time because we also know that it's their time for coming out and all. So that's why the Nigerian Correctional Service has been partnering with the Ministry of Social Development and the state government. So what we are doing here is restoring peace, sanity, and to make the state very clean for everybody. We don't want bandits in Kwara State. The Commissioner for Social Welfare, Dr. Miriam Imam, noted that the exercise was yielding results, with the number of arrests dropping from 94 in the last round to fewer than 40 this time. So far, so good. We've recorded a lot of success in this exercise. The reason is that the number that we picked the last time compared to what we have picked today is reduced. Meaning that, and the people that we've picked, I think we only have about 3 people that actually showed up from the same exercise that we did the last time. So this is showing that, number one, there's reduction of the street beggars outside in the Ilorin metropolis, and secondly, that we can actually come out to do this job anytime. They should also know that, yes, we are on the watch for them and we are not resting, that we want to say no to street begging in Kwara State. Well, this exercise is basically about the security of the state, because we have a lot of people out there. Some of them are informants, some of them are actually people that sell drugs. So this is about security in a time that the country is battling with security challenges. We want to make sure that our streets are safe. So the Kwara State government frown at this, and there is a law that outlaws street begging in the state. And so far so good. The last time we were out here, we arrested about 94 of them, which necessary action were taken, and few of them were repatriated back to their states, those that are not from Kwara State. And this exercise that we are doing today will continue. She also appealed to residents to stop giving arms directly to beggars, urging them instead to channel such support to religious organizations, orphanages, and other care centers, as street begging remains outlawed in the state. Ǹjẹ́ a ò ní rí jù báyìí lọ fún ti òní? Kí a tó wá mú ìròyìn náà wá sí òpin, lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó inú rẹ̀. Àjọ Sẹ́ráàbù ti gbé ìwádìí kalẹ̀ lórí owó kan tí ìjọba ìpínlẹ̀ Rivers gbà láàrin oṣù 6 péré. Wọ́n ti dìbò yan Davido fún àmì ẹ̀yẹ Grammy ọdún 2026. Kò ní sí ọjà títà ní ọjọ́ ìgbàdé Olúbàdàn, Babalọ́jà ló sọ bẹ́ẹ̀. Àpájù ń ṣe mí gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rẹ̀, Natasha ló sọ̀rọ̀ yìí. Àwọn ikọ̀ ọ̀jẹ̀wẹ́wẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí ti dé padà sí ìlú Ìbàdàn. Ní báyìí a kí yín bí ẹ ṣe ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Bí ẹ ṣe wá ń wò wá yìí, a bẹ̀ yín a rọ̀ yín, ẹ máa bá wa pín àwọn ètò wa, kẹ́ sì bá wa subscribe sí ìkànnì Àròjọ Bàbá 1010 TV láti lè máa ní àǹfààní láti máa wo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Adéṣọlá lèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí, ẹyinjú Olódùmarè tí ò ṣe fi gígùn. Títí di àsìkò míì tí a tún máa mú àkọ́tún ìròyìn wá sí etí ìgbọ́ yín, a kí wa wípé ká fi ire pàdé o.